gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, gbogbo ọmọ Yorùbá ti gbà wípé ẹ̀yin ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá. Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá one, gbogbo àwọn ọmọ Yorùbá ti gbà wípé ẹ̀yin ni olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ṣùgbọ́n wọ́n ń pè bìkan ní Ìdó-àní, bóyá Ìdó-àní, bóyá Ìgbómìnà náà ń pè. Wọ́n ní àwọn Fúlàní ń pa èèyàn níbẹ̀. Wọ́n ní wọ́n ń jí àwọn èèyàn gbé ní àwọn agbègbè kan ní Ìṣẹ́yìn, ní Ṣakí, oríṣiríṣi. Ẹ jọ̀ọ́ ló bá wa wá àkọ́ṣe sí. Kì í ṣe nǹkan tó tọ́ kí wọ́n máa pa ọmọ ènìyàn lójú ènìyàn, kí ènìyàn má lè rí kankan ṣe sí. So ẹni ọba tó bá jàdùn olórí tí wọ́n dẹ̀ ń pa àwọn ènìyàn ẹ̀ tí òṣìṣẹ́ olórí, Ṣàngó máa pa ọba náà. Ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. I come again. Ẹni ọba tó bá jàdùn ipò ní ilẹ̀ Yorùbá tí wọ́n pa àwọn ènìyàn ẹ̀ tí orí kankan ṣe sí, tí orí kankan sọ, tí orí solution sí, tó dẹ̀ sọ pé òun ni bàbá wa, Ṣàngó máa pa ọba náà àti gbogbo àwọn tó ń gbè sẹ́yìn ọba náà. Ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. Ní báyìí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ ká gbè sẹ́yìn ọba kankan mọ́. Ọba tí gbogbo wa máa gbà wípé òun ni olórí gbogbo wa nílẹ̀ Yorùbá, òun ni ọba tó bá bá wa wá ojútùú sí ọ̀rọ̀ kidnapper tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Òun ni ọba tó bá bá wa wá solution sí ọ̀rọ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tàbá rí ọba tó gbé adé òfò kan sórí tí wọ́n ń pa àwọn ènìyàn ẹ̀ tí ò sọ̀rọ̀, tí wọ́n ń rèpù àwọn ènìyàn ẹ̀ tí orí kankan ṣe sí, tí wọ́n ń ba oko àwọn ènìyàn ẹ̀ jẹ́ tí orí solution sí, tó wá ń claim àgbà, Ṣàpàná máa pa ọba náà. Àti wá àti àdé tó wà lórí ẹ, Ṣàngó máa pa yín, Àjàtálá máa pa yín, Ọbàtálá máa pa yín. Orí oyè tẹ́ wà yẹn ẹ máa sánkù. Ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. Ìdí rèé o. Wọ́n ní a ò lè fi ènìyàn jẹ oyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Ilẹ̀ Yorùbá ti mẹ́hẹ. Àwọn ibi tí àwọn ajínigbé, àwọn apànìyàn, àwọn kidnappers ti wọ̀ nílẹ̀ Yorùbá ti pọ̀. Please, ìwọ ọba tó bá mọ̀ pé olórí wa ni ẹ́, àti rẹ́dì. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ mọ̀ pé olórí wa ni ẹ́? Báwo la ṣe fẹ́ mọ̀ pé bàbá wa ni ẹ́? Òun ni wípé kó bá wa wá ojútùú sí ọ̀rọ̀ à ń jí ènìyàn gbé, wọ́n kidnap ènìyàn sí ilẹ̀ Yorùbá. Ọba kọ́ba tó bá bá wa ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ ká tẹ̀lé ọba náà. Ṣùgbọ́n ẹni ọba tí ò ṣe bẹ́ẹ̀, tó wá ń gbádé òfò kiri, tó wá ń claim wípé èmi ni bàbá, èmi ni igbá, èmi ni kòkò bàbá ìsásùn, tí ò dẹ̀ ti ṣe bàbá, lùkúlùkú máa lu ọba náà pa, kò ní pẹ́ lórí oyè. Ọba Solomoni ló sọ bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá má gbé sẹ́yìn ọba kankan mọ́? Ọba tó bá bá yín wá solution sí ojútùú nǹkan tó ń ṣe yín nílẹ̀ Yorùbá, òun ni kẹ́ mú lórí yín. Kì í ṣe ọba tó kọ́kọ́ dé tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Kì í ṣe ọba tó dé láàárín tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Kì í ṣe ọba táwọn máa ga pákiri títì tí ò mọṣẹ́ ẹ̀ níṣẹ́. Kì í ṣe kó táwa nídìí nílẹ̀ Yorùbá nìyẹn. Ọba tó máa bá wa wá ojútùú sí ọ̀rọ̀, sí wàhálà tó dé bá ilẹ̀ Yorùbá, òun ló lórí wa. Òun ni a fẹ́ máa tẹ̀lé àpẹẹrẹ. Kì í ṣe ọba tó máa wí wóró lórí íńtánẹ́ẹ̀tì nìkan. No. Wọ́n pe àwọn ibì kan ní Ìdó-àní, bóyá Ìdó-àní ni wọ́n pè, bóyá Ìgbómìnà, ó ní ìdúwé tó fi pe ibẹ̀ yẹn, tí wọ́n ní gbogbo àwọn baálẹ̀ ibẹ̀, gbogbo wọn náà ti lé dànù, kò sẹ́ni tó lè gbélu náà mọ́. So ẹni ọba kọ́ba tó bá ti bá wa wá solution sí ìṣòro tó ń dojúkọ ilẹ̀ Yorùbá, òun ni olórí ọba ní gbogbo ilẹ̀ Yorùbá o. Wọ́n ní abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. Abiyamọ tó gbẹ́kún ọmọ ẹ̀ tó ta sí wèrè, abiyamọ rádaràda ni o. Abiyamọ rédèrèdè ni. So ẹni ọba kọ́ba tí ó bá ti bá wa wá ojútùú sí ọ̀rọ̀ wàhálà tó dé bá ilẹ̀ Yorùbá, tí Yorùbá máa fi wà ní ìṣọ̀kan,
tí wọ́n ní máa jí wa gbé mọ́, tí wọ́n ní máa rape wa mọ́. Òun ni olórí ọba nílẹ̀ Yorùbá o. Ire o. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Mo kí wọn wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ. Ṣé yọ lọ́dọ̀ sí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ayé ọpẹ́ a máa yọ fún wa o. Lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Láyé ọpẹ́ ló máa yọ. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Mo mọ̀ pé possible kẹ́yìn kan tì rí, possible kẹ́ máa tì rí. Tó bá jẹ́ wípé àwọn kan náà sọ ni. Ó tiẹ̀ ti wà ní ayé sọ̀rọ̀ sókè. Àti ọmọ kékeré àti àgbàlagbà àti ọkùnrin àti obìnrin. Òun náà ṣe kí ni? Òun la wà ní ayé sọ̀rọ̀ sókè. Bẹ́ẹ̀ náà ni. Àwọn èèyàn question àwọn òjíṣẹ́ tó wá nígbà náà lọ́hùn. Because tí àwọn èèyàn tó bá máa sọ ṣe máa ní ayé ti bàjẹ́ ni, ayé ti bàjẹ́ ni, population ó tún pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. It's not pé bóyá ayé kò sígbà tí ayé dáa, kò sígbà tí ayé tó dáa. Ó máa ṣe èyí tó bá máa ṣe ni wàá dẹ̀ get out from there. Mi ò lè rẹ́rìn. Oh my God. Kó tó di pé mo máa gbé fídíò tó ń pa mí lẹ́rìn wá, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ọmọ kékeré yìí nǹkan tó sọ. Kí n tó wá lọ gbé tó ń pa mí lẹ́rìn, kí n tó wá gbé wá, ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tó ọmọ kékeré yìí nǹkan tó sọ. Let's go there. I have been told God gives whatever you ask him for, or God helps us with whatever we need, or God sees your needs and he will provide before you even ask for it. But for me, it's always been about begging, crying, praying, and it's just not right. So there's this prophet, and she really misled my mom. Alright guys, hold on before you continue watching. This is an 11 years old child. Let's listen to her. This video is going to be lengthy, but I promise you, at the end of this video, you are going to be proud, or you are going to be grateful that you came across this, okay? Let's watch and share. Hey guys, I'm Sama, I'm 11, and today I decided to talk about religion. So, recently, I have felt, let's say, betrayed by God, because I, as an 11-year-old, you would typically not expect somebody my age to be saying such a thing. But today I decided that I was going to come out and talk about the picture that parents give to kids. So, like, the belief that when a child is born to a family, they must follow the religion of that family. If a child is born to an atheist family, that the child should be atheist, or if a child is born to a Christian family, the child should be Christian. And I do not feel like that is right, because as a child grows up and the picture they're given, or the God they're given, does not do what they're being told. If I was told God is all loving, all forgiving, and like all caring, and then that's not the picture that I see for myself, or that's not the reality I come to see, it does not feel right, and it gives you a sense of betrayal. Because if you think about it, Jesus was a Jew, not a Christian. And I'm pretty sure when Jesus was preaching, he did not intend for there to be a religion called Christianity. And I feel like, as a child who has been a Christian for 9 straight years, it's betraying, because the picture that I'm given of God isn't the picture that I see for myself. I have been told God gives whatever you ask him for, or God helps us with whatever we need, or God sees your needs and he will provide before you even ask for it. But for me, it's always been about begging, crying, praying, and it's just not right. And then we have prophets too. So there's this prophet that my mom had been talking to for a really long time, like
I think the about the time that I was born, and she really, really misled my mom. It's, in fact, at this point, it doesn't sound like misleading. It just sounds like brainwashing. And during that process, it's like my mom lost all her logic, because this prophet had been telling my mom like very weird things. Like whenever my mom wants to do something, like she used to tell my mom that you didn't, like, you should wait on God, and that you should just wait for God to do it for you. Like if it's a job my mom wants, like she will say something like, no, you don't. If God wants this, if it's in God's will, he will give you the job without applying, without asking, and somebody just out of nowhere will remember you. And I'm not saying that it's impossible. I'm just saying, like, in life, you do need to have your own drive, and you need to have the, the integrity, or the ideas, the logic, to do everything like for yourself, because it's not always that God has to do something for you. And recently I actually like kind of abandoned Christianity, because the picture I was given, or the picture I was given of God, and I'm not seeing that picture. I felt abandoned, and it didn't feel right. So like, I think parents generally should not introduce their kids to something they themselves are unsure of. Because if you tell me God is all loving, and then the next moment you tell me that the mistake your parents made, God is gonna curse you to the fourth generation, that doesn't sound like the all loving God I'm being told about. Or if I am told that God is all caring and he will always provide for you, and then you tell me that for almost about a year and a half I stayed without going to school because God wouldn't provide school fees for me, like that. And then I actually like never gave up. And in the times, like in the hardest moments of our lives, like 2018, we never missed a day of church. Never, ever. We went to all the keshas. Even when it was pouring outside, we still went. And we used to stay there, praise, cry, just, you know, and we still went home to sleep hungry, or maybe eat cold food. And I never gave up then. And right now, as I look at it, God seems like a very sadistic person, because like God is all caring, but still curses to the fourth generation because of the mistake of your parents. So being born as a third generation person, you do not know what your parents did, you do not know what your grandparents, great grandparents did, but you're still suffering for their mistakes that you didn't know about, that you couldn't control. Or being told that maybe somebody like Hitler maybe repents last minute before he dies and he goes to heaven, but somebody who is currently struggling and maybe stops believing in God, they will go to hell and burn eternally, just because God couldn't do what he promised to do. And that is not fair, and being told that God is a very jealous God. And us, when we have jealousy, because it's just a natural human emotion, we will go to hell to burn eternally. Or maybe saying that I wish I had this, you are being told that you will go to hell because apparently you are coveting. And I mean, some things like some of the 10 commandments, like do not murder, or do not steal, do not commit adultery, they seem like something a normal person with common sense should have. And I just wanted to say, like, parents, all parents everywhere, if it's a Muslim parent, if it's a Buddhist parent, if it's a Christian parent, an atheist parent, like, please just be mindful of the picture you're presenting to your kids. Because if you tell your kid something about the God they are supposed to be praising,
and then life turns the opposite. It's really damaging and really affects their mental health. And yeah, like, that's just about it. So recently, yes, I did give up on Christianity because I do feel like God is sadistic. He's always waiting for the moment to just, he's always putting this random test for you to trip up and give up so he can punish you. And that's unfair. You know, it's like God telling you to pour water on the floor, and you do it because, I mean, it's God, right? And then when you do slip up on that water, and when you sleep on that water and you fall and injure yourself, he starts scolding you. That's how I feel right now. So yeah, that's about it. So guys, if you know you support what she said, please don't forget to share, like, and say your thoughts on the comment section. mo rò pé gbogbo wa láti gbọ́ nǹkan tí ọmọ yìí tó sọ. Mo ní àwọn Áfíríkà alákòókò ti tó sẹ̀ tá a máa bọ́ nínú oko ẹrú, bọ́ ìgbà wo ní pàtó ẹ̀ gangan, gẹ́gẹ́ bí mo máa ń sọ lórí wípé àwọn ọmọ kóòtù òjíire a máa bọ́ nínú oko ẹrú, bọ́ ìgbà wo ní mi ò mọ̀, àkókò wo ní mi ò mọ̀, bọ́ mo mọ̀ wípé ó máa ṣeé ṣe, bọ́ àkàn mọ ìgbà tó máa jẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ wípé ó kó ẹrú ọpọlọ tán wá kó gbogbo Áfíríkà, àkókò náà la wà yìí. Mo mọ̀ wípé òyìnbó mi máa wà, inú ẹ̀gan ò lè dùn pẹ̀lú ìdààmú tí àwọn Áfíríkà tó ń face nínú ìlú òyìnbó. Ọ̀rẹ́ mi kan la jọ ń sọ̀rọ̀ ní 2 weeks ago. Òun náà máa ń like exercise, ó máa ń like work bíi tèmi, ó máa ń ṣe a lot of exercise. Now ó wá fẹ́ lọ pàdé girlfriend ẹ̀, ọ̀rẹ́ obìnrin bá ṣe lè pè náà ní Yorùbá ẹ̀ náà ní ọ̀rẹ́ obìnrin tó jẹ́ colleagues. Gẹ́gẹ́ bá ṣe tó jẹ́ wípé ó máa páàkì mọ́tò wa lọ páàkì ẹ̀ sí park, wàá lè máa mú ìrìn tó bá fẹ́ rìn, wàá lè máa ṣe exercise ẹ̀ lọ. Wọ́n wá lọ ibi tó ti wá dúró dé ní park, ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀ ni. Ó wá ní ó kàn ìgbà tó wá dé táwọn wá ń lọ, ó wá ní ṣé òun like láti padà sí Áfíríkà. Lòun bá ní why not. Ó wá ní ṣé gbogbo àwọn bóun ṣe enjoy bíbá nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé ṣé ó dẹ̀ rò pé òun máa rírú ẹ̀ ní Áfíríkà. Ìyẹn bá ní wow, wípé ìgbádùn wà láfíríkà, kò ń ṣe pé bóyá bẹ́ẹ̀ náà ló kúkú ṣe wọ́ fún wa bẹ́ẹ̀ yẹn, wípé ó ń sọ̀rọ̀ yẹn bí ìgbà tó ń kàánú òun ní pé ó dẹ̀ máa padà lọ sí Áfíríkà. Ó máa padà lọ, wáyé tó wọn ní padà lọ. Àwọn ìjọba wa lórí burúkú, Áfíríkà gan tó bá tún ṣe dáadáa yìí ló yẹ kẹ́ máa wà. Ó wá ní rèlé, ó ní bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ní fídíò kan tó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé ọmọ ọ̀rẹ́ mi òun ló ní property yẹn, bọ́n ṣe ṣáà design ilé yẹn, bọ́n ṣiṣẹ́ everything. Torí fóònù tiẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ra fóònù, nǹkan kan ṣáà ti rán pẹ̀lú fídíò yẹn ṣá tó jù sí èmi. Bó ṣe ìyẹn ló fi wá pè mí tó fi wá ń ṣàlàyé fún mi pé jọ̀ọ́ Oníkẹ́ńjọ́ yìí ní fídíò yìí lọ́wọ́ tí mo jù sí ẹ tọmọ mi, tí mo bá ní àyètọ́wọ́ ẹ̀ ń kọ́. Ó wá ní òun tiẹ̀ mọ̀ pé bọ̀ òun ní ìdí urgent. Kí ló ṣẹlẹ̀? Ó ní ṣé mo mọ colleagues òun táwọn ọjọ́ máa ń lọ fún work yẹn, pé ó sọ nǹkan báyìí, òun wá fẹ́ fi wọ́n wípé ilé ìgangan tọmọ òun ni o, Èkó dẹ̀ ló wà, kò tiẹ̀ sí nílò, ó kàn tó bá wá sílùú òyìnbó kàn wá fún holiday ni, wípé kó kàn tiẹ̀ rí wípé ibi tí ọmọ òun ń gbé gan lásán gan ó bẹ́tà ibi tóun gan ń gbé nílùú òyìnbó lọ. Mo wá send fídíò yẹn, mo wá send ẹ̀ sí ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi. Àwọn ẹlòmíì, àwọn òyìnbó yẹn ń wò wá tànútànú, ó dẹ̀ jẹ́ wípé àwọn wo ló dà wá sínú agbada, àwọn wo ló dà wàhálà sí ọ̀tá wa lágbada. A máa kúrò ń bẹ̀, ó ń ṣọmọ olókùn rẹ̀. Ẹ jẹ́ kí n wá lọ gbé nǹkan tó ń pa mí lẹ́rìn, ẹ jẹ́ wá lọ gbé wá fún wa. Let's go there.
ẹ̀ ń gbọ́rọ̀ wọ́n ní sọ̀rọ̀ sọ̀hábà ti ń lọ kí ni mo wá fẹ́ wí àwọn ọmọ akéwù ẹ̀rẹ́ ìyẹn bú sọ̀hábà wọ́n làwọn òbú sọ̀hábà kẹrẹ wá tún fẹ́ gbà àárín ẹ̀ẹ̀mẹ̀yì tọ́kàn ẹ̀yin àfáà wa ọ̀dọ̀ wọ́n yín pa ọmọ sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ẹ́rún ẹ̀ mọ̀ rántí pẹ̀lú àwọn ọmọ akéwù ní àdàbí àti mọ̀rìkàsí bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ da òkèrú tán àwa náà fẹ́ dá ti ń sálẹ̀ àmọ́ wa kọlura wa nítorí wá jọ mí lójú gbogbo àwọn àfáà tí ń dá sọ́rọ̀ yìí inú arọ̀fọ̀ ní gbogbo wọn tó ń kó sí ẹ ò bẹ́ẹ̀ ti ń lálàsì ara yín nítorí jí orí bẹ́ẹ̀ gbogbo àwọn àgbà àfáà tá a mọ̀ nílùú lọ́rin orí ọ̀rọ̀ kan tẹ́ ẹ mọ́ ní ìrìn wọn dúró sí ó sì wá jọ̀rọ̀ yín yóò ti wá yàtọ̀ Abubakar lórí ó tànábì òun kọ́ rárá nítorí wá jọ mí lójú báwọn bá jáde sanawi tani má kẹsàmù ọ̀sán já ẹ̀yin àfáà wa ẹ̀ ń da mímọ̀ láàmú bàbá wíjà ìwí ẹ̀rí ìtìláwùlì wùlàmọ́ yìí ráhàmà ṣé ráhàmà rí àbí máa tù káàfọ́ ọmọ fi kú wàrà mú kí kọ́mọ sọ pé ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ní báwọn ẹ̀yin tẹ̀ ń bú kiri ẹ̀ máa ṣòfò ní ẹjẹ́ àpárá wa ẹ̀ bá wulẹ̀ wé sẹ́rẹ́jì yín àwọn kidnapper ti wọ Ìlọrin wá báyìí kílẹ̀ bẹ́ẹ̀ ṣe àfi fọ́nbù àfẹnù lásán kéèyàn má dẹ̀ tí ọ̀bàjà kó sì mọ dìsẹ́lẹ́rì nẹ́ẹ̀tì kéèṣe àwọn kidnapper ti wọ Ìlọrin ẹ̀rí nǹkan kan ṣe ẹ̀yin àfa àwọn agbẹnipa ti wọlé ẹ̀rí nǹkan kan ṣe mọ́ rárá àfi fọ́nbù àfagbárí lásán ẹ̀yin tẹ́ ẹ̀ lè jà sẹ́ẹ̀rí mi wọ́n ti sáyà ní àdálérí báyìí tí wọ́n sì ń fẹsẹ̀ tilẹ̀ kí wọ́n tó yọ tí ní ṣe ńgbà tó ti wọlé jù àwọn kidnapper ó sá àfọ́ àmì ipá ó sì tọ ẹ̀ ń pẹ̀lú sẹ́wàálì mi ẹ̀yin àwọn kidnapper ti wọlé òrì sẹ́wàálì mi sùn láyé tiwọn ni ẹ̀yin wá ń sùn ẹ̀ ń fa lálá ẹ̀ wá ń wé síná kálí lórí ọ̀rọ̀ Abubakar Sunday Igboho ọkùnrin ogun ọlọ́wọ́ jọ yẹ ọ́ òní ti múra wọn Sunday Igboho ṣàánú wa o àwọn èèyàn sákò ń kú ara àwọn àfáàjà lọ́wọ́ o bóò ni bàbá wa Sunday Igboho aṣọ àdó ajẹrẹjọ́ sísè wọn ìbàjẹ́ bí wọ́n bá ti bàjẹ́ bá lọ sí àgbèrè méjì ayé àtọ̀rọ̀ ẹ bá wa gbà mí lọ́dọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ ǹgà okun ti yá o kódà ọba tí ọba fọwọ́ sí nílò ayé lásìkò yóò ní sórí rẹ̀ bóò ni ẹ̀yin àfọ oníyàpá ẹrun ẹ mọ́ jẹ̀bù rẹ o ẹ rí bẹ́ẹ̀ jí. láti rí nǹkan tó ń pa mí lẹ́rìn báyìí wípé oh my god oh my god ẹ gbọ́ nǹkan tí brother wa yìí tó sọ ó wípé ó yẹ kí àwọn àáfà kan fi ọwọ́ wọn bo orí wọn pẹ̀lú ojú kan dé fìlà yẹn because táwọn èèyàn bá sọ nǹkan kan tàí sọ nǹkan kan wọn náà máa sa nákàlí wọn máa ṣe nákàlí sí wọn ni nákàlí yìí ń sìn kò ṣe é rán sí àwọn bandit lójúkorojú yín ní ilé ayé yín ẹ jẹ́ àtúgbọ́ fún ẹ̀yin tẹ́ bá ti gbọ́ nǹkan tí bàbá yìí tó sọ. ṣé wọ́n ń ṣe pé la'natullahi ala Abubakar. ní sùúrù àwọn ìgbà tí mo máa ń lọ sí ẹ́mbásì tí mo wí ok sir. tèmi pẹ̀lú bàrà àti ìta ìjọjọ́ rẹ̀ mo máa ń gba àwọn tírà wọn ok sir. Al-Ghadir nínú tírà wọn ni mo gbà ó sì wà lọ́dọ̀ mi dì sí. Al-Ghadir. bẹ́ẹ̀ni. akramakumullah. àwọn tírà hadith tó jẹ́ tírà hadith anakumullah. tó yàtọ̀ sí èmi ní sọ̀yí Buhari sọ̀yí torí àwọn náà ní sèháhù tí wọn anakumullah. so wọ́n ní tírà hadith tó yẹ pé ẹ padà rí nǹkan kan náà tí ó jọra wọn bẹ́ẹ̀. Allahu akbar. so nǹkan tí ó Imam Buhari kó jọ náà bí Allah àná. èyí tá ń pè sọ Buhari yẹn òun kọ́ ni tírà Imam Buhari o òun kọ́. akramakumullah sa. òun kọ́ ni tírà Imam Buhari. anakumullah. toro tó bá wo àdísì Imam Buhari tá ń sọ yìí a máa lọ bí 1000. kò sí lè kọ́. anakumullah. ìyẹn ni pé kíkọ yẹn kò rọrùn fún kò lójú dọ̀rírì ni so ó máa ń ha sórí ni. Allahu akbar. so àwọn èyí tó kọ́kọ́ kójọ tó jẹ́ sí háhù ẹ̀
kò ń ṣe Sahih Bukhari yẹn akramakumullah. tá à ń gbé kiri hadith tó wà ń bẹ ó pọ̀ àwọn hadith tí ó pọ̀ yẹn mukhtasaru ni wọ́n ti ló kó síbẹ̀ ló ń jẹ́ ọ pẹ̀lú orúkọ kan tọ́pẹ́ Imam Bukhari fúnra ara rẹ̀. bẹ́ẹ̀ni akramakumullah sa. ọ̀nà kò sọ ní pé sọ ihu Buhari akramakumullah. aljami sagir aljami kabir akramakumullah. síra tó pè nìyẹn so ìyẹn oúnjẹ bẹ́ẹ̀ni oúnjẹ òdìdí ẹlẹgbẹ́ àwọn tíra àdìsí wọn. so mo gba àwọn tíra àdìsí àwọn tíra àdúrà mi wà tí mo gbà so àwọn tíra àdúrà yẹn èyí tí wọ́n ń pè ní psalm nígbà tí wọ́n tú sí English okay sir. English yẹn wọ́n pè ní psalm Sam. psalm yẹn ibẹ̀ tíra àdúrà ni ìbẹ̀lẹ̀ ti lè rí tí wọ́n máa ṣépèlé Abubakar Allah ta'ala anhu. tó máa ṣépèlé Umar àti Usman. ẹni bá wọ igi Abubakar nínú Islam ó wúgi Islam àwọn eléyìí ti ń sọ̀rọ̀ yé ṣe yẹn o àwọn ọ̀tẹ́ẹ̀sì tó dìde làwọn eléyìí o eré àga tí wọ́n jókòó nítumọ̀ o owó kan tí wọ́n jẹ́ onítumọ̀ o àwọn eléyìí fẹ́ bẹ́ẹ̀ sì jẹ́ ni o wọ́n fẹ́ bà Islam jẹ́ ni kan ò ní ìfẹ́nu àbùkù kan sàábé ẹ dákun kí n sọ fún ọ pé bàbá rẹ èèyàn dáadáa ni ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rẹ́ rẹ pátá èèyàn bú ni ẹ o indirect kí ni gbé wọn náà ìtumọ̀ ẹni pé bàbá rẹ ọ̀rọ̀ àwọn èèyàn rẹ bá rìn ẹni èèyàn bá bá nínú èèyàn kọ́ sí rẹ̀ ajá bá bá kílẹ̀ ń wí ni àgùntàn tó bá jẹ́ nìyí yọjẹ́ gbé ẹlẹ́bàkàrẹ ọ̀dà Umaru ọ̀dà Usman ọ̀dà kìnnìkan ọ̀dà àwọn tó bá nẹ́bí nínú nánu ẹ̀ wá ń pa nẹ́bí dáa ẹ̀rọ àbùtá ni wọ́n ń gbógun ti indirect Ibadallah ọlọ́run ló ń yọ́nú sí wọn ọlọ́run wa níbi mọ́ yọ́nú sí wọn dé wa a'adda lahum jannatin tajri tahtaha al-anhar ntí wọ́n rí wọn ó ṣe èmi ọlọ́run ti palẹ̀ má àlìjẹ́nà kalẹ̀ fún wọn lábẹ́ àlìjẹ́nà akérèmọdé ọ̀sán bẹ́ẹ̀ ọlọ́run ní kílẹ̀ ń wí dhalika al-fawzul azim èrè ǹjẹ́ wọ́n tóbi kọjá ń dẹ́ ń wí wọn. kí alùpàá lásán ká yìí Ibadallah àwọn sábẹ́ kọjá ẹni tẹ́ mọ́ fẹnu àbùkù kan. àti rí fídíò tí ọba ìjòyè tán fi dìde o àti rí o let's go there. wípé sọ pé Paul sọ pé ọ̀họ́ pàápàá kò ń ṣe Paul nìkan a tún máa ní ọ́bì wípé a ní àbára wa jàsẹ́ o lè ṣùzẹ̀ sí tó bá wù ẹ́ bọ̀ má sọ wípé gbogbo wa pátápátá ló fẹ́ sọ di ẹlẹ́sìn kan náà ó ní ẹni tó bá fẹ́ dáṣọ fún ni tọrùn ẹ̀ là ń wò tó bá jẹ́ bọ́n ṣe bóyá ẹ̀ǹdẹ́bà wọ́n ń sọ náà nìyẹn ẹni tó bá máa dáṣọ fún yàn tọrùn ẹ̀ la máa wò ẹ̀yin tẹ́ bá ní kán lọ jó èkún eégún kán lọ kó gbogbo nǹkan kán lọ kó kúrò nílẹ̀ ẹ ti gbé nǹkan kan wá ó yẹ ká kọ́kọ́ wo ti ara yín ná tí gìrì bá mú ọmọ ewé àtegbò lẹ fẹ́ lọ já tí nǹkan kan bá ṣe nǹkan kan because àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wọn ló ń ṣe kó má ṣàdúrà gan kọ́kàn lọ jó nídìí nǹkan kí nǹkan táwọn náà bá nígbàgbọ́ lé lórí torí ẹ̀ ló fi jẹ́ wípé Ọlọ́run Elédùmarè tiwa èdè wa ló gbọ́ ìyẹn làwọn tó kù máa fi ní tó bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ èdè tí Ọlọ́run yẹn ni kó fi bá sọ̀rọ̀ torí èdè tó gbọ́ ni bèbí ti ṣẹ́jú kíní yóò ràn wá lọ́wọ́ ó mú ọ̀tá wa wọlé ni ẹ jẹ́ sọ wá lọ wo fídíò tó máa láàsì yìí kẹ́ wo nǹkan tí wọ́n ti wá àwa tiẹ̀ tí kò tiẹ̀ èmi náà kò tiẹ̀ múùfù mi ná torí pé kí ni a ti ń pariwo ọba mọ̀ ìjòyè mọ̀ ṣe rí ẹgbẹ́ èmi jù ẹ lọ ìwọ ò jù mí lọ òun ni láwọn bá ká lórí ọ̀rọ̀ Ìlọrin tó ṣẹlẹ̀ ká má ì tí ì rí conference kó máa lọ lóríṣiríṣi kan ti máa sọ wípé wọ́n ti mú àwọn èèyàn
kó ti máa sọ wípé wọ́n ti ṣe this wọ́n ti ṣe that irọ́ ni gbogbo ẹ̀ o irọ́ ni gbogbo ẹ̀ o àyàfi kán máa polówó kán máa arrange kán máa prepared ìbò tí ò tí ì dé tán tí mọ ẹni tó máa wà láyé ńgbà náà tán tí mọ ẹni tí ò ní sí láyé ńgbà tó ń fẹ́ dìbò èyí tán jẹ́ 4 years tán tí ì ló débì kankan tó jẹ́ wípé òun náà náwó òun náà nára sí lọ́wọ́lọ́wọ́ ìyá mi bá mi gbọ́n mi àtàbúrò mi ọ̀rọ̀ ìjà kan lélẹ̀ a dúpẹ́ wípé a ti ní ìtúsílẹ̀ ọ̀rọ̀ ìjà kan lélẹ̀ a ti ń dúpẹ́ wípé a ti ní ìtúsílẹ̀ mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ àṣẹ̀dá ojú òní ti wá ọ̀rọ̀ wa ò ní dojúrú mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí ẹ bá wa share ẹ bá wa like tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti bá wa subscribe so that anytime tá a bá ṣe program hello ẹ lè máa rí notification hello yeah. Ire o one love bye for now. Mo kí gbogbo ojú tí wò mí ti ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìṣètí. Torí gbogbo àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pín wípé Ọlọ́run ò lè ṣe ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà ní iléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tó sílẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ndù tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀ ó máa bá wa burn fat àpè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́ ẹ dán wò ìjọba lù lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀ egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀ àìrìn jìnnà láìra gbúpẹ́ ọ̀kẹ́rẹ́ o 079 0153 tàbí 0806 4000 204 X2